Jaguda Baba ole. Èmi Susan JBO. Mo ti ṣetán àti kẹ́kùn ìjà. Mo fẹ́ gbéná wojú ìjọba. Àtijọ́ jẹ́, àtijọ́ mu, àwọn ti sọ, àwọn oníkù. Káàbọ̀ o. Èmi ni. Òkú o, kódà ó sì ń bẹ lórílẹ̀ alàyè. Àgékù ejò rẹ̀ yóò ṣòro ju agbọ́n lọ. Diamond tí wà táwọn new gang jọlọ jí gbé ni tí wọ́n wá gbé fún wọn custodian kí wọ́n máa gbé bọ̀ wálé. Jí Diamond gbé. Shut up! What? Bisola! Gbẹ́rẹ́ tí mo fẹ́ sí fún ọ yìí, 21 ni. 21. Àbọ̀ ń fọ́ ni. Má fọ́. JBO rẹ̀. Àǹtí. Ẹ mọ̀ JBO. Mi ò mọ̀. JBO. JBO.